Orin Dáfídì 103. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi. Fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ, ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú rẹ̀ dé ọ lé adé, ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Olúwa ṣe òdodo àti ìdájọ́ fún gbogbo àwọn tí a ní lára. Ó fi ọ̀nà rẹ̀ hàn fún Mósè, iṣẹ́ rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa lé aláàánú àti olóore, ó lọ́ra àti bínú, ó sì pọ̀ lé àánú. Òun kì í báni wí nígbà gbogbo, bẹ́ẹ̀ ni kì í pa ìbínú rẹ̀ mọ́ láéláé. Òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, bẹ́ẹ̀ ni kì í san fún wa gẹ́gẹ́ bí àìṣedéédéé wa. Nítorí pé bí ọ̀run ti ga sí ilẹ̀, bẹ́ẹ̀ lé àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. Bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ lé ó mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Bí baba ti ṣe ìyọ́nú sí àwọn ọmọ, bẹ́ẹ̀ lé Olúwa ń ṣe ìyọ́nú sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. Nítorí tí ó mọ ẹ̀dá wa, ó rántí pé erùpẹ̀ ni wá. Bí ó ṣe ti ènìyàn ni, ọjọ́ rẹ̀ dàbí koríko. Bí ìtànná ewéko ìgbẹ́, bẹ́ẹ̀ lé ó gbilẹ̀. Nítorí tí afẹ́fẹ́ fẹ́ kọjá lọ lórí rẹ̀, kò sì sí mọ́. Ibùjókòó rẹ̀ kò mọ̀ ọ́n mọ́. Ṣùgbọ́n àánú Olúwa láti ayérayé ni lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, àti òdodo rẹ̀ láti ọmọdé ọmọ. Sí àwọn tí ó pa májẹ̀mú rẹ̀ mọ́, àti sí àwọn tí ó rántí òfin rẹ̀ láti ṣe wọ́n. Olúwa ti pèsè ìtẹ́ rẹ̀ nínú ọ̀run, ìjọba rẹ̀ lé ó sì borí ohun gbogbo. Ẹ fi ìbùkún fún Olúwa, ẹ̀yin áńgẹ́lì rẹ̀, tí ó pọ̀ ní ipá, tí ń ṣe òfin rẹ̀, tí ń fi etí sí ohùn ọ̀rọ̀ rẹ̀. Ẹ fi ìbùkún fún Olúwa, ẹ̀yin ọmọ ogun rẹ̀ gbogbo, ẹ̀yin ìránṣẹ́ rẹ̀ tí ń ṣe ìfẹ́ rẹ̀. Ẹ fi ìbùkún fún Olúwa, gbogbo iṣẹ́ rẹ̀ ní ibi gbogbo ìjọba rẹ̀. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Àmín.